ni gbogbo ibi kibi te ba tin gbo mi mo ki yin ku orire o mo ki yin ku ajaye mo de tun ki yin ku ajabo oko nbere wi pe orire kini ati pe ijake la won ja boya le mo wi pe ninu akaso meji la to wa ninu odun yi ati gun akaso yi de ikokanla akaso kan lo ko ta o fi dagbere fun odun yi pe o digba o sise ri odun yi o dun fa won kan o de tun dun fa won kan ni dakeji idi ti mo fi so be ni pe won dun yi se le koko tu awon kan se rona kole awon kan rale awon kan se igbeyawo awon kan ri ounje meta fi senu awon kan japa be toro o ba kopo lowo awon kan lara won ta jo gun akaso yi awon kan ti japo awon to japo yen lawon temi won po awon kan ju emi won ni ile iwosan bayi ni bi ti a ja si won o ti mo ewuye wa ba se po to ninu aye ewuye awon to ti lo ewuye awa ta ba se ndaba be l'olorun mu aba wa si imuse abe mo pe abala nda losu to koja gbogbo ala ni afojusun kan wi pe losu yi mo fe se nkan bayi ati bayi o ti le je pe a o mo pa o dosu yi sugbon olorun je ki aba wa si imuse akaso kan to wa ku yi iwo olorun to po ni ipa ati agbara wo ninu ola nla re ko da wa si tomotomo tebi tara ninu alaafia ti ilera to peye je ka la odun ija je ka ri odun tutun maro te se wa o odun tutun yi je ko ba wa layo je ki le wa roju kona wa raye ami ati ami.